Wayo ninu igbese lati pinwo oju keje asan corona to be sile nile gese ati orile de South Africa ko ma ba wo orile de wa e lo mu kijoba apapo orile de yi tin ba fun ni imoran meta yi o padanu owo oya re mo ti gba pe ki erin irin ajo yi sugbon oko mi ma ranti bi pe a feran ara wa omo olapin gburo je o to fi sunu aye mi laye to so jiji laye na ekuru ti teyin ni fanfa eyin alale bo lati ase ayan kule nko onilu ti le o le ma ya ni gbogbo igba to ba lo si gbagede jo eyi to lo keyin ko to de awon ole ti ko gbogbo eru e pata koda ko se nto yo le gbogbo wa pata bayi in lokan afi ka be deda ko ba da si ni nini ireti ohun giga ninu ara re se pataki ohun lati se akikanju lati se apon lati le se ohun ti o soro fun eromiran lati se e ti agbon na sawo lori oro ilu iwa yi mọmọ ti e ni o mi lo de te ba sakiyesi e ma ri pe o mo to bi ojo melo kan to jo ti rogbeyin ninu ilu iwa yi ibi to nlo o le gbo lojo meta bibo bibo lo se je irin ojo meje yo se jojo meta fun mi ni suru amona lo ko mi imu omo ona to ya ti o si ni iyonu rara. Line your dometa, put it in later.